ṣera wa lọ́kan nítorí pé èké ní gbẹrú èpè ní pọ̀lẹ̀ ilẹ̀ dídà ní pọ̀rẹ́ alájọbí ní pàrí kan tí bá ṣe bí ẹ má jà dalẹ̀ ara wa o ẹ má jà jẹ́ abẹ̀yìn gbẹ́bọ jẹ́ fúnra wa ẹlẹ́kẹta rèé òun ni Ifá mẹ́numọ́ kí ni mo pè é Ifá mẹ́numọ́ gbogbo tá a bá gbé bí ṣe gbogbo tá a bá gbé bí rì mọ́lẹ̀ ẹjọ́ ọmọ ẹ má jẹ́ kọjá bí o àìwí àìrò kì í ṣe tá a délé tá a kó ìyàwó wa kalẹ̀ pé báyìí ló ṣe ń lọ o kì í ṣe tá a délé tá a pọkọ wa kalẹ̀ pé báyìí ní ṣe ń lọ o ọ̀tá ò ní mú wa o Yorùbá ò ní dojúbolẹ̀ o ẹ lọ́wọ́ àparí gbogbo ẹ̀ pátápátá ó ní ìfẹ́ ẹ jẹ́ a fẹ́ràn ara wa dénú.